Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ káalẹ́ o níbi gbogbo tẹ́ tí ń wò mí. Èmi ọmọ yín náà ni o, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, òun náà ni Sẹ̀míátù. Kí ni mo mú wá lónìí? Onímọ̀ ni wọ́n ń ṣe àjọyọ̀ èdè abínibí ní gbogbo àgbáyé. Èyí ń dá a pọ̀ jù, mo gbé sàdánkátà fáwọn tó gbé kalẹ̀. Èdè abínibí. Èdè Yorùbá lédè abínibí tèmi torí pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun òun sì tún ni mí pẹ̀lú tí mo tún wá lọ́kọ nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni ó ti dáa jù. Ẹ dákun ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin olùkọ́ wa, ẹ̀yin ìjọba wa, ẹ bá wa ṣègbìyànjú kédè Yorùbá kó má lọ parun. Ẹ dákun ẹ dábọ̀ èdè tó dáa, èdè tó rẹwà, èdè tó dùn sọ láwùjọ ni. Ẹ wo aṣọ wa, ó dáa, oúnjẹ wa, ó dáa, ìṣe wa, ó dáa, àṣà wa, ó dáa, gbogbo ẹ̀ ló ti dáa jù. Ẹ wo bí mo ṣe múra yìí lásán. Kò síbi tí n bá lọ, wọ́n ti mọ̀ pé kò ní àní-àní nínú ọmọ Yorùbá lẹni tí ń lọ yìí. Ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá ní sísọ. Àwọn aláìmọ̀ kan wọ́n ti ń pe èdè Yorùbá ní vernacular. Ẹ dákun, vernacular. Ǹjẹ́ èdè Yorùbá jẹ́ vernacular bí? Ìbéèrè ni mo béèrè o, tí mo sì fẹ́ kí gbogbo wa ká máa dáhùn lọ́kàn àyà wa. Ẹ dákun ẹ dábọ̀. Èdè Yorùbá, èdè tó dáa ni o. Èdè tó rẹwà, èdè tó ṣe é mú yangàn láwùjọ gan tún ni pẹ̀lú. Tẹ́ ẹ bá sì àwọn ọ̀jọ̀gbọ́n jẹ́ kó yé wa pé tẹ́ ẹ bá fẹ́ mọ ẹni tó gbọ́ èdè Gẹ̀ẹ́sì dáadáa, yóò gbọ́ èdè abínibí rẹ̀, yóò sì lè sọ dáadáa. Débi wípé nígbà tí mo wà níléèwé girama lórílẹ̀-èdè Nàìjíríà, olùkọ́ mi ó sọ fún mi wípé tí ẹ bá fẹ́ mọ àti dáhùn ìbéèrè nígbà ìdánwò nílé ìwé, tí wọ́n bá ti fún yín ní ìbéèrè, ẹ gbìyànjú ẹ ṣe ìtumọ̀ rẹ̀ sí èdè abínibí yín. Pẹ̀lú èyí yóò ràn yín lọ́wọ́ láti mọ ohun tẹ́ kọ sílẹ̀ ní ìdáhùn. Fún àpẹẹrẹ, nígbà tí mo wà ní ilé ìwé girama, wọ́n fún wa ní ìdánwò kan pé ká ṣe é. Wọ́n sọ òyìnbó rẹ̀ báyìí pé all that glitters are not gold. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọ̀, èmi pàápàá mi ò mọ̀ túmọ̀ rẹ̀ lédè Yorùbá. Gbogbo wa a ṣe dáadáa nínú ìdánwò náà. Àwọn olùkọ́ wa wọ́n wá ṣe ìtumọ̀ rẹ̀ fún wa lédè Yorùbá, wọ́n wá ní ká tún kọ. A sì kọ́, gbogbo wa sì kọ́ dáadáa débi wípé inú wọn dùn. Ṣé wá rí i pé tí èèyàn bá mọ ìtumọ̀ nǹkan tí wọ́n bá sọ fún èèyàn ní èdè abínibí èèyàn, yóò ràn èèyàn lọ́wọ́ dáadáa. Yóò ràn èèyàn lọ́wọ́ láti lè kọ ìdáhùn sí ìbéèrè kí ìbéèrè tí wọ́n bá bi wá. Ṣé wá rí i pé èdè Yorùbá dùn àbí kò dùn? Ẹ dákun o, ẹ dábọ̀ o, ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́ àwọn ọmọ wa lédè, ká fi àyájọ́ ọjọ́ òní ká fi sọ èdè Yorùbá. Kódà màá fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn èèyàn tí wọ́n bá rí fọ́nrán tí mò ń ṣe yìí, tán bá rí, tí wọ́n bá fẹ́ kọ nǹkan sí abẹ́ rẹ̀, èdè Yorùbá ni mo fẹ́ kí wọ́n fi kọ. Ẹ dákun, ká gbìyànjú. Ǹjẹ́ àti ẹ̀ lè ṣe ká sọ èdè abínibí wa fún ìṣẹ́jú méjì láì fi èdè Gẹ̀ẹ́sì kankan kún? Ǹjẹ́ a lè ṣe? Ẹ jẹ́ gbìyànjú. Ẹ gbìyànjú rẹ̀ lọ́dọ̀ yín bóyá ẹ lè ṣe fún ìṣẹ́jú méjì kẹ́ má sọ èdè Gẹ̀ẹ́sì. Ká gbìyànjú rẹ̀ wò. Ẹ dákun o, ní ọ̀dọ̀ títí tèmi o, èmi ó gbìyànjú tí èdè Yorùbá tí ò fi ní kú. Àìní kú, àìní parun èdè Yorùbá ó wà lọ́wọ́ tèmi, ó wà lọ́wọ́ tẹ̀yin náà o. Ẹ jẹ́ á gbìyànjú ká ṣe dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo ìgbà. Mo dúpẹ́ ìfẹ́ tẹ́ ní o. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ọmọ yín náà ni, àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín náà tún ni o. Láyọ̀ o.